Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oloyede, Estate, Ibadan. I am Ayo Emmanuel-Ojo. First, the headlines. Federal government raises allowances, boost welfare of civil servant. Central Bank of Nigeria increases ATM card insurance fee by 50% to 1,500 naira. Senate begins review of $516 million loan for Sokoto-Badagry Highway amid concerns. And on the foreign scene, Donald Trump extends Israel-Lebanon ceasefire by 3 weeks. Rule out. Push Iran deal. And in the ever-exciting world of sport, NFF open talks with Newcastle striker Sola over Eagles wage. Those are the headlines. Now the news in detail. We begin in Nigeria, where the federal government of Nigeria has approved a sweeping increase in peculiar allowances and other welfare benefits for civil servants in a move aimed at improving take-home pay and boosting morale across the public service. The announcement was made today by the head of the Civil Service of the Federation, Didi Wilson-Jack, during a press briefing in Abuja, where she outlined key reforms endorsed by the Federal Executive Council. According to Wilson-Jack, the review affects workers under both the Consolidated Public Service Salary Structure and the Consolidated Research and Allied Institution Salary Structure, ensuring a broad-based impact across all cadres. Beyond salary-related adjustments, the government also introduced a new exit benefit for retiring civil servants under the Contributory Pension Scheme. The scheme provides 100% of retirees' total annual annulment as an exit package, in addition to their pension effective from the 1st of January 2026. The Central Bank of Nigeria, CBN, has increased the fee for insurance and replacement of automated teller machine ATM debit and credit cards by 50% to 1,500 naira from 1,000 naira. The Apex Bank also scrapped the 50 naira monthly charges of Naira debit credit card maintenance, which usually includes 7.5% value-added tax, but said customers with foreign currency-dominated debit and credit cards will continue to pay maintenance fee of $10 per annum. The CBN disclosed this in its exposure draft of the Guide to Charges by Banks and Other Financial Institutions in Nigeria 2026.
The Apex Bank also reiterated, among other things, the cost of ATM transactions and merchant POS will be borne by the merchant and not the customers. In a circular to banks, other financial institutions, and public signed by the Director of Financial Policy and Regulatory Department, CBN, Dr. Rita Sika, CBN said the review of the guide to charges by banks and OFIs and non-bank financial institutions was to fulfill its mandate to promote a safe and sound financial system in Nigeria. And still in Nigeria, the Senate yesterday has commenced legislative consideration of President Bola Ahmed Tinubu's request for approval of $516.3 million foreign loan to fund sections of the Sokoto-Badagry Superhighway. The request, presented in a letter read during plenary by the Senate President Godswill Akpabio, seeks approval for a syndicated to be sourced from the Dutch Bank. The President explained that the loan would finance Section 1 and 1B of the project that had been included in the federal government's borrowing plan, in which provisions of the Debt Management Office Act. Meanwhile, the former Vice President Alhaji Atiku Abubakar and some economists have reportedly raised concerns about the borrowing plan, questioning its implications for Nigeria's debt profile. The proposed highway stretching from Ilela to Badagry across several states is a key infrastructure project under the administration's Renewed Hope agenda, with the government maintaining that it will boost connectivity and economic development across the region. And now to the foreign scene. United States President Donald Trump has said the Israel-Lebanon ceasefire will be extended by 3 weeks following talks at the White House, while cautioning that a broader and lasting peace agreement would require more time and support, particularly to address the issue of disarming Hezbollah. Reports indicate that despite the extension, tensions remain high, with the Israel Defense Forces and Hezbollah accusing each other of violating the truce, including claims of overnight strikes and rocket fire. Donald Trump was also quoted as saying that his approach to Iran appeared to be working effectively. Speaking later to reporters, Trump said he did not intend to rush into any agreement with Iran, stressing that negotiations would take time. He also claimed that the United States had significant control over the Strait of Hormuz after reports that the U.S. forces boarded a vessel carrying Iranian oil. And if you're just joining us, this is still the news at 12 on Wells Radio 89.3 FM. And still on the foreign scene, the United States will invite Russian President Vladimir Putin to a G20 summit in Miami, a United States official said yesterday, but the President of the United States, Donald Trump, doubted if his counterpart would come. The invitation would mark a major easing of international pressure on Putin, who has been shunned by most of the West, but not Trump since ordering the 2022 invasion of Ukraine. The United States is this year's host of the group of 20 major economies, and Trump has promised a grand summit in December in his adopted home state of Florida. Donald Trump has sought to receive long-frozen relations with Russia in a bid to end the war in Ukraine. Moving on, the Norwegian government has announced plans to introduce legislation this year to ban social media use for children under 16 years, making technology companies responsible for verifying users' ages. Prime Minister Jonas Gahr Store said the proposed law was aimed at preserving childhood experiences, explaining that the government wanted children to focus on play, friendship, and everyday life rather than being dominated by algorithms and screens. The Minister of Digitalization and Public Governance, Catherine Tong, said responsibility for enforcing the age restriction would lie with tech companies, stressing that children should not be left to regulate their own access to restricted platforms.
The move aligns with similar efforts across Europe, where several countries are pursuing stricter digital age limit, while authorities noted that earlier measures such as screen time guidelines and mobile-free school policies had already reduced children's social media use. And finally, in the ever-exciting world of sport, Newcastle United follow William Osula has reportedly been approached by the Nigeria Football Federation (NFF) over a potential switch of international allegiance. Born in Denmark to a Nigerian father, Oshola has represented Denmark at youth level and was recently invited to the senior team but is yet to make his debut. According to the Danish journalist Fazam Al-Hassani, the NFF made contact through individuals close to the player, with reports indicating that he now faces a division between representing Denmark or Nigeria. The development comes amid the striker's strong form for Newcastle United in the English Premier League, where he has scored 3 goals in his last 4 matches. Meanwhile, Nigeria's head coach has indicated plans to explore both domestic talent and foreign-born players ahead of upcoming competitions as efforts continue to strengthen the Super Eagles squad. And that's it on the World News at noon. Before we end the news, here are the highlights. The federal government of Nigeria has approved a sweeping increase in peculiar allowances and other welfare benefits for civil servants in a move aimed at improving take-home pay and boosting morale across the public service. The Central Bank of Nigeria, CBN, has increased the fee for insurance and replacement of automated terminal machines, ATM, debit credit cards by 50% to 1,500 from 1,000 naira. And also, the Senate President has commenced legislative consideration of President Bola Ahmed Tinubu's request for the approval of $516.3 million foreign loan in dollars to fund sections of the Sokoto-Badagry Superhighway. And on the foreign scene, we brought you a report that United States President Donald Trump has said the Israel-Lebanon ceasefire will be extended by 3 weeks following talks at the White House, while cautioning that a broader and lasting peace agreement would require more time and support, particularly to address the issue of disarming Hezbollah. The United States will invite Russian President Putin to a G20 summit in Miami, a United States official said yesterday, but President Donald Trump doubted if his counterpart would come. And also on the foreign scene, the Norwegian government has announced plans to introduce legislation this year to ban social media use for children under 16, making technology companies responsible for verifying users' ages. And finally, in sports, Newcastle forward William Osula has reportedly been approached by the Nigeria Football Federation over a potential switch of international allegiance. The bulletin was compiled and edited by Kunle Oloyede. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like us on our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. I am Ayo Emmanuel-Ojo. Thank you for listening. Good afternoon. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to.
ẹ káàsán o wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn àgbáyé Túndé sétí gbọ̀yìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣe àfikún owó àjẹmọ́nú tó ń ti ìmú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba lọ́kùnkúndùn. Ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ yìí ni a ti ṣe àfikún owó tó ní ṣe pẹ̀lú àtújáde fún àwọn ẹ̀rọ ìgbowó lẹ́nu irin pẹ̀lú ìdá 50%. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò lórí ohun tó ní ṣe pẹ̀lú ìbéèrè fún owó ìyá kan èyí tí a fẹ́ lò láti fi ṣe ojú ọ̀nà Sokoto sí Badagry. Ààrẹ Trump òun ló ti ṣe ìfẹ́ lójú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdáwọ́ ogun dúró láàrin ilẹ̀ Israel àti Lebanon pẹ̀lú ọ̀sẹ̀ mẹ́ta tó sì wọ́gi lé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdúnàdúrà àti àdéhùn pẹ̀lú ilẹ̀ Iran. Ilẹ̀ Amẹ́ríkà ló ti fìwé pe Putin síbi ìpàdé àwọn ẹlẹ́ni ogún kan nígbà tí Trump tó sì ń ṣiyèméjì lórí ìkópa rẹ̀. Ilẹ̀ Norway ni a ṣetán láti wọ́gi lé ojú òpó ayélujára lórílẹ̀‐èdè ọ̀hún fáwọn ọmọ tí a ń bẹ lábẹ́ ọdún 16. Nínú ìròyìn eré ìdárayá àjọ NFF ní a ti ṣiṣọ́ lójú ìjíròrò pẹ̀lú ẹni tí ṣe atamátàsé ikọ̀ Newcastle ìyẹn Osola lórí àti kópa fún ikọ̀ Super Eagles. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bọwọ́ lu àfikún kánmọ́nkíá nípa àwọn nǹkan àjẹmọ́nú tó ṣe pàtàkì àti àwọn ètò ìgbáyégbádùn fáwọn òṣìṣẹ́ ìjọba nínú ìgbésẹ̀ láti mú kí ìgbáyégbádùn àti owó táwọn èèyàn wọ̀nyí ń gbà lọlé kó lè láǹfààní àti rú gọ́gọ́ sókè èyí tí ó sì mú kí ìwúrí kó dé bá wọn tí ń bẹ lẹ́ka ètò iṣẹ́ ọ̀hún. Ìkéde ọ̀hún ló wáyé lónìí látọwọ́ ẹni tí ṣe olórí òṣìṣẹ́ ìjọba àpapọ̀ Dídé Wilson Jack lásìkò ìbáwọn oníròyìn sọ̀rọ̀ níbi tí ó ti mẹ́nu bà àwọn ètò àtúnṣe kọ̀ọ̀kan tó wá látọwọ́ ìgbìmọ̀ aláṣẹ. Gẹ́gẹ́ bí Wilson Jack ṣe sọ̀rọ̀ ó pé ètò àgbéyẹ̀wò náà òun ló kan àwọn òṣìṣẹ́ lábẹ́ ètò àjọ tí wọ́n pè ní COMS àti ètùn eléyìí tí wọ́n tún pè fún ètò ọ̀rọ̀ ìwádìí àti àwọn àsomọ́ fáwọn ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n pè ó wà láti lè mú kí gbogbo àwọn tí ń bẹ lẹ́ka òun kọ̀rọ̀ náà lè dé ọ̀dọ̀ kó wa wọn. Yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn àtúnṣe sórí ọ̀rọ̀ ètò owó oṣù ìjọba ló ti ṣe àgbékalẹ̀ ọ̀nà àbáyọ tuntun míì eléyìí tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba nígbà tí wọ́n bá fẹ́ fẹ̀yìntì eléyìí tí wọ́n ṣe létò màdámàdá fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n pè ní contributory pension scheme. Wọ́n pé ètò náà ó ní ó ṣe àkójáde àti ìpèsè bí ìdá 100 fáwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì látàrí gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe àtòjọ rẹ̀ lásìkò tí wọ́n bá ń jáde pẹ̀lú àfikún àwọn owó oṣù eléyìí tí wọ́n yóò máa gbà bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àfikún sí owó tí wọ́n fi ń gba àbílẹ̀ tí wọ́n fi ṣe ìpàṣípàrọ̀ àwọn káàdì ìgbowó eléyìí táwọn èèyàn ń gbà láwọn ilé ìfowópamọ́ pẹ̀lú ìdá 50 eléyìí tó lọ sí 1,000 àbọ̀ láti 1,000 náírà. Ilé ìfowópamọ́ tó ga jùlọ nílẹ̀ yìí òní àti wọ́gi lé owó lóṣooṣù ìyún 50 náírà eléyìí tí a ti yà sọ́tọ̀ fún ètò ìṣàmójútó àti ìṣàkóso àwọn ẹ̀rọ káàdì wọ̀nyí eléyìí tí a pè wọ́n ní yóò tún mọ́ ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìdá 7.5 pẹ̀lú àwọn tó ní ṣe pẹ̀lú àwọn onílùú tí a pè ń bẹ nílẹ̀ òkèrè eléyìí tí ó sì tẹ̀wọ̀ wájú pẹ̀lú àwọn nǹkan ìṣàmójútó ẹ̀rọ náà tí ń ṣe owó $10 tí ó jẹ́ èyí tí wọ́n mọ̀ yọ
lọ́dọọdún fáwọn tí ń bẹ nílẹ̀ òkèrè. Ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ yìí ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí nínú àwọn ètò kan àti àgbékalẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú ìtọ́ni lórí bí wọ́n ti ṣe ń yọ owó látọwọ́ àwọn ilé ìfowópamọ́ àti àwọn ilé iṣẹ́ míì tó ní ṣe pẹ̀lú àrọ̀ àwọn owó wọ̀nyí lọ Nàìjíríà lọ́dún 2026 nínú àtẹ̀jáde tí wọ́n síta nílé ìfowópamọ́ náà àti àwọn ilé iṣẹ́ tọ́rọ̀ kàn pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlànà à ń tẹ̀lé pẹ̀lú ọ̀rọ̀ owó ọ̀pẹ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣàkóso àti ìlànà owó nílé ìfowópamọ́ àgbà ilẹ̀ yìí ẹni tí ṣe ọ̀gá àgbà abẹ̀ dókítà Rita Sike òun ló jẹ́ kó di mímọ̀ pé ilé ìfowópamọ́ náà ló ṣe àgbéyẹ̀wò lórí ọ̀rọ̀ náà ilé tí wọ́n sì fi àlànà à ń tẹ̀lé kalẹ̀ gẹ́gẹ́ bí àti ṣe ètò ìdáàbòbò àti láti pèsè àwọn ètò ìlànà ìṣọwọ́ ṣiṣẹ́ nílé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ilé ìfowópamọ́ ilé tó ní ṣe pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí lánàá ni a ti bẹ̀rẹ̀ ìjíròrò àti àgbéyẹ̀wò tó gúnmọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìbéèrè látọwọ́ ààrẹ Bọ́lá Tinubu láti béèrè fún ìbuwọ́lù fún ẹ̀yáwó kan tí ń lọ bí mílíọ̀nù lọ́nà $250 ó dín pẹ́sẹ́pẹ́sẹ́ eléyìí tí wọ́n fẹ́ fi ṣe àwọn abala kọ̀ọ̀kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ Sokoto sí Badagry. Ìbéèrè yìí eléyìí tí ó wà nínú lẹ́tà kan tí wọ́n kà ní ìjókòó ilé tó wá láti ẹni tí ṣe ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí Godswill Akpabio níbi tí wọ́n ti ń pè fún ohun tó ní ṣe pẹ̀lú ìbuwọ́lù látọwọ́ àwọn tọ́rọ̀ kàn eléyìí tí ó wà tí owó náà yóò sì wá láti ilé ìfowópamọ́ kan tí wọ́n pè ní DOJ. Ààrẹ wọn ló ṣàlàyé pé ètò owó ìyá náà wọ́n ní pé yóò ṣe àwọn ètò ìṣúná tó sì wà ló wà ní ìbámu pẹ̀lú àwọn abala kọ̀ọ̀kan eléyìí tí ó sì tún ṣe abala àwọn iṣẹ́ àkànṣe náà eléyìí tí wọ́n ti fi sínú ètò ẹ̀yáwó ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹ̀wẹ̀ ti ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar àti àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rọ tó ní ṣe pẹ̀lú òwò ṣíṣe òní ẹ̀ ti sọ̀rọ̀ tí wọ́n sì ti kàmínú lórí àwọn ètò ẹ̀yáwó eléyìí tí wọ́n sì ń sọ̀rọ̀ lórí àwọn ewu tó ní nípa ọ̀rọ̀ gbèsè fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀ àbá tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ yìí eléyìí tí a pé yóò náà láti agbègbè Ìlẹ̀là lọ sí agbègbè Badagry òní ó la àwọn oríṣiríṣi ìpínlẹ̀ kọjá èyí tó sì jẹ́ iṣẹ́ àkànṣe gbòógì lábẹ́ ètò ìṣèjọba tí ń bẹ lóde yìí lára ètò ìrètí ọ̀tun eléyìí tí a gbé kárí tí ìjọba sì ń ṣe àkóso tí wọ́n sì ń ṣe àmójútó eléyìí tí a pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó mú kí ìsopọ̀ wà láàrin àwọn ìpínlẹ̀ àti agbègbè eléyìí tí wọ́n ní ètò ọrọ̀ ajé láwọn agbègbè wọn. Lábala ìròyìn ilẹ̀ òkèrè ilẹ̀ Amẹ́ríkà ní ààrẹ bẹ̀ Donald Trump ti ṣàlàyé wípé ètò ìdáwọ́ ogun dúró láàrin ilẹ̀ Israel àti Lebanon wọ́n ní pé yóò láǹfààní àti túnfẹ̀jú sí tí wọ́ bí ọ̀sẹ̀ mẹ́ta lẹ́yìn ìjíròrò pẹ̀lú Ilé Funfun lẹ́yìn tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì kàmínú lórí àwọn kan tó ní ṣe pẹ̀lú àti dáwọ́ àwọn nǹkan kan dúró tó ní ṣe pẹ̀lú agbègbè àti àwọn ojú ọ̀nà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu àlà àwọn méjèèjì eléyìí tí ó sì lè mú kí àlàáfíà ọlọ́jọ́ pípẹ́ ó láǹfààní àti ṣẹlẹ̀ ró pẹ̀lú àsìkò tó tọ́ àti àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tí wọn yóò sì mọ yanjú àwọn ìṣòro kọ̀ọ̀kan eléyìí tó ń wáyé láwọn agbègbè náà. Nígbà tó ń sọ̀rọ̀ fáwọn oníròyìn Trump ṣàlàyé pé òun kò mọ̀ọ́mọ̀ fẹ́ dá sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àdéhùn àti àwọn nǹkan míì pẹ̀lú ilẹ̀ Iran lásìkò tá a wà yìí nígbà tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ìjíròrò òun ló ṣeéṣe kó gba àsìkò tó sì jẹ́ kó di mímọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà òun ló ní àwọn ipa lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà eléyìí tí a mọ̀ sí Strait of Hormuz lẹ́yìn ìjábọ̀ kọ̀ọ̀kan eléyìí tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà lórí ohun tó ní ṣe pẹ̀lú ibi tí epo ń gbà láti agbọn ètò ilẹ̀ Iran. Ilẹ̀ Amẹ́ríkà náà ṣetán láti kọ̀wé ránṣẹ́ sí ẹni tí í ṣe ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin sí ìpàdé àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni ogún kan eléyìí tí ó wáyé ní Miami. Wọ́n pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ ń jáde látọwọ́ aláṣẹ kan nílẹ̀ Amẹ́ríkà lánàá òde yìí ṣùgbọ́n tí ààrẹ Donald Trump ti ń ṣiyèméjì lórí ìkópa ẹni ọ̀hún bóyá yóò wá àbí kò ní wá. Ìwé ìfipinni náà ní pé yóò ṣàmì àwọn ìgbésẹ̀ àti mú kí àlàáfíà kó láǹfààní àti tú tẹ ọwọ́ wájú lórí ipa tí orílẹ̀-èdè àgbáyé ń kó lórí ọ̀rọ̀ Putin eléyìí tí wọ́n ní
ó ti ṣe bí ẹni kọ tí ọ̀gbọ̀n ìsín láti ọ̀pọ̀ ìgbà wá sẹ́yìn eléyìí tí wọ́n ní Trump nígbà tó ti ń pàṣẹ látọdún 2022 lórí ìgbésẹ̀ àti àwọn akitikiri tí wọ́n ṣe lórí ilẹ̀ Ukraine. Ilẹ̀ Amẹ́ríkà ni a ṣàlàyé wípé wọ́n máa ṣe ìgbàlejò ti ọdún yìí eléyìí tí wọ́n yóò sì máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tí ààrẹ Trump sì ń jẹ́jẹ́ tó ń ti ìlérí láti ṣe àwọn ètò bẹ̀rẹ̀ láti oṣù kejìlá nínú àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n ní wọ́n láǹfààní àti ṣe ètò ìtẹ̀lé gẹ́gẹ́ bí àgbékalẹ̀ eléyìí tó wà lọ́wọ́ wọn. Trump ní pé ó ti ń gbìyànjú láti wá àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú ilẹ̀ Russia nínú ìgbésẹ̀ akitiyan láti fi òpin sí ogun tó ń lọ nílẹ̀ Ukraine. Ìjọba ilẹ̀ Norway ni a ti kéde èròǹgbà láti ṣe ìlànà òfin kan èyí tí wọ́n pe wọ́n ṣe lọ́dún yìí láti wọ́gi lé ṣíṣe àmúlò ojú òpó ayélujára fáwọn ọmọ kéékèèké tí wọ́n pe ọjọ́ orí wọn bẹ̀ lábẹ́ ọdún mẹ́rìndínlógún èyí tí wọ́n pe wọ́n sì mọ̀ àwọn iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tí wọ́n mọ̀ mú ọ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n pe ọ̀rọ̀ kàn láti ṣe ètò ìgbésẹ̀ à ń tẹ̀lé lórí ọ̀rọ̀ náà. Alákòóso ilẹ̀ náà Jonas Gastor òun ló ṣàlàyé pé àbá òfin yìí òun ni ó wà láti dáàbò bo ìrírí àwọn ọmọ kéékèèké ó sì ṣàlàyé ẹ̀ pé ìjọba ló fẹ́ kí àwọn ọmọdé wọ̀nyí kí wọ́n fi ọgbọ́n gbájúmọ́ àwọn nǹkan tó ṣe kókó ṣe pàtàkì nínú àwọn eré tí wọ́n lè máa ṣe ìbádọ́rẹ̀ẹ́ àti ìgbésí ayé ojoojúmọ́ wọn jẹ́là kí wọ́n máa kú lọ sójú òpó ayélujára láti máa ṣe ìrírí àwọn nǹkan tí kò tọ́ àtìlẹ́yìn tí kò yẹ. Ẹni tí ṣe alákòóso fọ́rọ̀ ètò ìtanijí láwọn agbègbè àti tó ní ṣe pẹ̀lú àwọn ètò ìjọba Karen Tong ṣàlàyé pé ojúṣe àwọn ni láti rí pé wọ́n ṣe ètò àlàkalẹ̀ gbèdéke fáwọn ọmọdé tí ọjọ́ orí wọn kò tí ì tó nǹkan eléyìí tí wọ́n pe wọ́n sì ní ìsopọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ tí wọ́n pe ọ̀rọ̀ náà kàn tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé àwọn ọmọ wọn wọ̀nyí wọ́n ní wọ́n pé wọn kò gbọ́dọ̀ fi sí ọwọ́ ara wọn tí wọ́n sì gbọ́dọ̀ ṣe ìṣàkóso láti lè jẹ́ pé gbogbo tí wọ́n mọ̀ láǹfààní sí ó jẹ́ ohun tó tọ́ àti ohun tó yẹ. Nínú ìròyìn eré ìdárayá ikọ̀ Newcastle ní a pé wọ́n ní ẹni tí ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ náà William Osula wọ́n ní ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ ó pé àjọ NFF ilẹ̀ Nàìjíríà ìyẹn àjọ tó ní sí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òní ti ń gbìyànjú àti ní ìbásọ̀rọ̀ pọ̀ lórí ìgbésẹ̀ àti ṣe ètò sísún kù ní orílẹ̀-èdè eléyìí tó faramọ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò tá a wà yìí. Ọmọ tí a bí sílẹ̀ Denmark tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí bàbá rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òní pé ó ti ṣojú ilẹ̀ Denmark ní àwọn ìpele àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n ní wọ́n sì ń gbìyànjú láti pè é láti wá kópa nínú àwọn ètò ìfigagbága pẹ̀lú ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣùgbọ́n tí pé kò tí ì láǹfààní àti sọ̀rọ̀ lásìkò tí a wà yìí gẹ́gẹ́ bí akọ̀ròyìn ilẹ̀ Dan ṣe láǹfààní àti sọ̀rọ̀ yìí Fazam Abolozini wọ́n pe àjọ NFF wọ́n ní wọ́n ṣe ìgbìyànjú lórí àti ní ìbásọ̀rọ̀pọ̀ pẹ̀lú ọmọ tọ́rọ̀ kàn láti lè ṣe àwọn ètò tó tọ́ àti ilé ètò yẹ lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀wẹ̀ akọ́nimọ̀ọ́gbá ilẹ̀ wa Nàìjíríà ló ti sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ètò láti ṣe ètò àwọn tó tọ́ àti ilé ètò yẹ nípa ṣíṣe àwọn ògo àti àwọn agbábọ́ọ̀lù ilé ètò yanrantí fọ́lẹ́dẹ̀ Nàìjíríà nílẹ̀ yìí àti lókèrè ṣáájú àwọn ìfigagbága ilé ètò ń bọ̀ lọ́wọ́ wájú gẹ́gẹ́ bí àwọn ìgbésẹ̀ láti tẹ̀sọ̀ wájú nínú ìsopọ̀ àti ìdúróore ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Super Eagles. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó mọ̀ lè jẹ́ ká bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀la tí wọ́n fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bọwọ́ lu ètò àfikún nínú ìtàn àjẹmọ́nú àti ètò ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba látàrí àti lè mú kí n táwọn èèyàn wọ̀nyí ń gbà lọlé kó lè mú ìwúrí bá wọn lẹ́nu iṣẹ́. Bákan náà nílé ìfowópamọ́ àgbà ilẹ̀ yìí CBN wọ́n ní a ti ṣe àfikún sí owó gbígba káàdì ìgbowójáde lẹ́nu ẹ̀rọ eléyìí tí wọ́n ní wọ́n ṣe àfikún rẹ̀ pẹ̀lú ìdá 50 èyí tó sì gbẹnu sókè láti $1,000 náírà lọ sí $1,500 lásìkò tá a wà yìí. Bákan náà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí lánàá ti bẹ̀rẹ̀ ìjíròrò lórí ìbéèrè ààrẹ Bọ́lá Tinubu láti lọ rèé ṣe ètò ẹ̀yáwó kan eléyìí tí wọ́n fẹ́ fi ṣe ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ Sokoto sí Badagry. Nílẹ̀ òkèrè láti mọ̀ fún yín pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump òun ló ti ṣàlàyé pé ètò ìdáwógun dúró láàrin ilẹ̀ Israel àti Lebanon òun ní láǹfààní àti tẹ̀ ọwọ́ wájú fún bí ọ̀sẹ̀ mẹ́ta sí látàrí ìjíròrò ilé ìtànni ní ilé funfun
pẹ̀lú ìgbésẹ̀ láti so ètò alálàáfíà tí ó láǹfààní àti pẹ́ láàrin àwọn orílẹ̀-èdè ọ̀hún pàápàá jùlọ lórí àwọn ìgbésẹ̀ ìtú àwọn ọmọ ológun eléyìí tí a pè ń bẹ ní Hezbollah. Bákan náà nílẹ̀ Amẹ́ríkà ti ṣàlàyé bí àwọn yóò ṣe ìfìwépeni ránṣẹ́ sí ẹni tí í ṣe ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin sí ìpàdé àwọn ẹlẹ́ni ogún tí ó wáyé ní Miami tí ẹni tí í ṣe òṣìṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà kan lánàá jẹ́ kó di mímọ̀ ṣùgbọ́n tí a pè wọ́n ní ààrẹ ilẹ̀ ọ̀hún Donald Trump òun ló sì ń ṣiyèméjì lórí ìkópa ẹni tí wọ́n fẹ́ fìwé pè. Bákan náà níjọba ilẹ̀ Norway ti kéde èròǹgbà rẹ̀ láti ṣe ètò ìgbékalẹ̀ òfin kan èyí tí ó wọ́gi lé lílo ojú òpó ayélujára fáwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún eléyìí tí wọ́n bẹ lábẹ́ ọdún mẹ́rìndínlógún nígbà tí wọn yóò sì máa ṣe ìdìmú àwọn tó ń pèsè àwọn nǹkan ẹ̀rọ wọ̀nyí eléyìí tí wọ́n ní wọ́n mọ̀ mú wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bẹ lẹ́nu ètò ìṣàkóso àwọn nǹkan wọ̀nyí. Nínú ìròyìn eré ìdárayá ni a ti mọ̀ wá fún yín pé agbáwọ̀ wájú fún ikọ̀ Newcastle Emmanuel-Ojo oníròyìn ti gbé wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ yìí NFF òní ẹ ti ń gbìyànjú láti ní ìbásọ̀rọ̀pọ̀ pẹ̀lú rẹ̀ bóyá yóò lè ṣe ìṣípòrọ̀pọ̀ kúrò ní orílẹ̀-èdè tó ń gbá bọ́ọ̀lù fún láti wá gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ alátọwọ́ Kúnlé Olówó. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wales Radio 893 nígbà tí ẹ lè fẹ́ràn tẹ́sí tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wales Radio 893 FM fanpage. Bákan náà lè gbọ́ àsọwọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.walesradio893.com. Bákan náà lè pè tàbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sójú òpó ayélujára WhatsApp ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ nínú yàrá ìkóròyìnjọ fún àwọn ìṣẹ̀lẹ̀ tójú yín bá rí àbílẹ̀ ìtẹ̀yìnbẹ́ fẹ́ jábọ̀ lójú òpó 0916-893-2000. Adedamola Oloyede lómórì náà wá sétí gbọ̀nyín ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wales Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín. A kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Ó dàbọ̀.